Sugar yẹn dùn gan, lọ́ṣẹ́ ń kó wọlé, ọmọ ní ṣúgà lárí ẹ̀ta tẹ́lẹ̀. Pepe, pẹ̀lú ṣúgà lárí, wọ́n dé lé ìzí ilẹ̀. Ẹ̀yin ti United Kingdom. Tẹ́ bá fẹ́ sọ náírà di dọ́là, tẹ́ fẹ́ sọ dọ́là di náírà. Nílùú òyìnbó, ìfẹ́ pè ní ká máa lò. Ẹ lọ sọ pé kọ́mọdé yìí bẹ̀rẹ̀ jó ìjó sọlẹ̀ kì í yàtọ̀. Bado, baddest guy ever live. Headmaster Lomo, school lo ti wa no. Abiba ko, Musumola, òun tún dá òun tún dé. Kí ló ṣe yé máa fi mí bọ̀? Ìṣòfò máa gbàdá lọ́mọ fún mi. Jẹjẹ sí kọ́lá òye. Unilag òjìnà sílé wa. Mo ti rọ́mọ. Hausa, Fulani, Ibo àti. Sanukan Sumoni, Sanukan Adura. Ọlọ́mọ ìjọ ni má jẹ́ mú tèmi. Ẹ̀sìn jọ́mọ̀ ẹ̀ máa jó ìlú. Àwa la dìlú lórí. Yínká gangan aláṣeyọrí wọ́n jáde tán. UK connection tí wọ́n ní o. Má dúró má jà sọ, má sọ. Kí ló ní sí the way you love me?